Ikú dóró, ikú payápọ̀ àṣírí eléwétú, ikú pọmọ Ṣaléwá ọmọ tó dára bí egbin. Màrúfà lọ nílẹ̀ yìí, ikú kó gbogbo wa sí wàhálà. Èmi ò mọ̀ wípé yóò wó lọ́wọ́ ọdún eríwó. Ta lẹni tó fẹ́ ní kọ́mọ léde kó pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra àfi kí irú ẹni ó pèpè. Àmọ́ Ọlọ́run bá mi ní kì í sọ èèyàn rárá, bó bá ṣe èèyàn ni ìbánikónítọ̀ lọ́wọ́ rọ́kọ́ kú. Ọmọ Ṣaléwá ìyá Èjìrẹ́ ó kú àmọ́ kò kú, ògo wẹrẹ tó fi sílẹ̀ wọn wá ní sọ́kú. Ọmọ Ṣaléwá bó délé òkìlé bó sọ̀rọ̀ wo sọ̀rùn lé, bí wọ́n bá ń peṣẹ́ kó tún bá wọn peṣẹ́ mẹ́. Ṣé bí kú tó pọ̀ mọ́ Ṣaléwá ó pa kíkanjú ó parẹ́wà láàrin àwọn obìnrin. Bọ́mọ Ṣaléwá bá peṣẹ́ lọ́wọ́ a sì máa mú ṣe ológun wù ni. Bọ́mọ Ṣaléwá bá yan bí ológun àlámà mú ṣe ológun wù yàn. Ẹ rí i pé ikú ọmọ Ṣaléwá yìí ó lọ́rọ̀ tó pọ̀ nínú ìrìnnìkú sọ fún wa wípé wo dọ́jọ́ bẹ́ẹ̀ lòwò lóṣù bó bá ti yá ó ti yá. Èdùmàrè oní kó rọ́ wa lójú ògo wẹrẹ rẹ̀ oníkọ́mọ́ ṣe sọ́kú. Èjìrẹ́ ilẹ̀ òní sọ́kú lọ́lọ́lọ́wọ́ bá mi. Àlìjẹ́nà Fìrìdáùsù ó ní mo gbà ládùúrà fún ọmọ Ṣaléwá. Ọmọ Ẹ̀sà Ògbìn ará Ògbódò ará Òde Ògbólúké ọmọ oníké gbọ̀ngàn àtàrí ìmíràn yìí mo fi rákọ̀ lọ́gbàlẹ̀. Gbogbo máa ń wọ Nàìjíríà Ògùn State Funab Command wọ́n kún ṣe lédè lẹ́yìn rẹ̀. Ẹbí Búsàrí wọ́n ṣe lédè lẹ́yìn rẹ̀. Ẹbí Adékúnlé wọ́n ní kó dọ̀rọ̀ sọ̀rùn re. Ọmọ Ṣaléwá sùn re.